Every day to
Patola, Patola.
Kí Ọlámuhammed àti ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ọkọ máa bọ̀ wá sí ni cake stand yìí. Bẹ́ẹ̀ náà, bàbá wa entertainment editor wa, director of Islanders Party and Events, Diola Kujẹ Yakuma Bombi, pẹ̀lú Koi. Kọ́ náà wà bọ̀ wá sí ni cake stand. Bàbá wa Ààrẹ Bashir Fakorede, káwọn náà máa bọ̀, àti kábíyèsí orin Olúwayé Fújì, kí wọ́n the ultimate. Káwọn náà máa bọ̀ sá. Kábíyèsí orin máa kó ní ọ̀fin máa kó. Ọba Adésínà, Kazeem Salami, àti Ààrẹ Ṣẹ́gun Saudi aláṣẹ Chetis Pillar Supermarket, kẹ́yìn náà máa bọ̀ sá. Yèyí Ààrẹ Ifákọ́lédé Ẹjọ́.